afẹ́fẹ́ lẹ́lẹ́ dákun gbóhùn mi ròkun ẹ̀lẹ́ ọ̀gá mi lẹ́lẹ́ dákun gbóhùn mi rọ̀ṣà o. máa gbé lọ tèfètèfè. ire lónìí orí mi àbíre ire o. àròyé o. ire lónìí orí mi àbíre o. ire orí mi àbíre o. ọlọ́jọ́ òní mo rí bàkíbà mi ó máa ń ṣe ìbàdàn erin gángan lé ó jèrè kó. mo ṣe ìbàlọ́wọ́ erin gángan òde ìbàlọ́wọ́ erin gángan bí òun gángan kan mo kàrà lọ́wọ́ àìwò ìdọ́bí tó máa ń lọ. nìṣó ńlẹ̀. ó di ilé ọlọ́jọ́ bí. ta ni. ọba àánú Alawu Lateef. ǹjẹ́ budanu. Adéyẹmí o. Lateef aka Alawu Lateef ọba àánú máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan gbogbo ayé bẹ́ẹ̀ rí ọ. Happy birthday to you. Àṣeyí ṣàmọ́dún àṣàmọ́dún sẹ̀mí. Ó ti sọdún èyí náà o. Ó pẹ́ bí má pẹ́ ṣe pẹ́. Ó dára láwọ̀ bí oṣù. Káyé rẹ̀ dára kó sunwọ̀n kó tó bí oyin. Ọdọọdún ni láṣọ lógúnlógún. Ọdọọdún ni kàn so lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ọdọọdún labíyáyé aṣọ àádọ́ta ìgbà tó bá dìbò ìyá àmọ́dún àní akíra wa tèmi kìran bẹ́ẹ̀ ní ẹ̀yà ìwúlò ọmọ àtàkùn jọ̀rọ̀ ní yòdó ní. Ó ti sọdún èyí o ó ṣe tẹ̀lé irun. Ẹni bá wá ní ọmọ tàbọ́dún kódà rẹ̀ ọmọ ní ìsókò tó dé. Àjíǹde arọ́ máa jẹ́ ara rẹ̀ ó sì mọ lé ní ìsàkọ̀tara kú arapa máa lè. Alawu Lateef ọba àánú olówó tífà. Ẹ bá ń wá àwọn abúlẹ̀ sówó. Ọmọ Èkó àrómi sálẹ̀ gbẹlẹ̀gbẹ ẹ̀pẹ́ nílé o nílé bàbá rẹ ni. ẹ̀pẹ́ ni ẹja rí. olówó orí Fúnmiláyọ̀ lè mí kí lọ́wọ́. adúmáadán arẹwà lọ́kùnrin. ẹni gbogbo obìnrin rí tó níbélé yìí ọ̀dọ́kọ ẹni a sì jáde ẹni. ó jèrè púpọ̀. abarasede bí aṣọ adọ́gbadélẹ̀ ìbànújẹ́ ayé ò ní kàn ó o ní tètè fún fíjọ mẹ́lòmíràn yà ó. bàbá Fatia bàbá Abdullahi bàbá Ali bàbá Abdulkarim ẹ dákun ẹ máa dábò jòkòjò lójú àgbo. àwọn ọmọ tó bí ò ní kú ìwọ náà ò sì ní bọ́ sọnù lọ́dọ̀ ọmọ ò ní bọ́ sọnù lọ́dọ̀ aya. Fúnmiláyọ̀ ń kọ́ o ṣe ń bẹ lálàáfíà ara ẹ dákun ẹ bá ń ṣètọ́jú ẹni bí ẹni ẹ bá ń ṣètọ́jú èèyàn bí èèyàn ẹ bá ń ṣètọ́jú Alawu Lateef lágbó Olódùmarè o wà ní kánjú kú tó yáwó ò ní pa ọmọ sàmì sàṣẹ ilé ayé rẹ ò ní doríkodò bí ẹ̀rọ apamìgbà rẹ tó ti ń dùn bí Ọlọ́run ọba omi yóò kan láéláé máa sàmì sàṣẹ kùjẹ́bùdànù ọ̀dọ́mọdé olówó ẹni tọ́lọ́run ọba mi ń gbà fún ẹni tọ́lọ́run ọba mi kẹ́ ẹni tọ́lọ́run ọba mi yọ́nú sí dákun máa dá gòjògòjò lójú àgbo àrídùnnú àwọn kan ni àrídùnnú rẹ ọ̀wá ní dàrí kò ṣe é máa sàmì sàṣẹ olórí ire tí gbogbo aráyé ń pariwo bọ́ ọ bá ń gbórin ewì ló dùn yàtọ̀ bọ́ ọ bá ń gbọ́ tí ń já tò Dádì Táíwò ló ní máa kí ọ ní kí n máa pè ọ́ ń gbèjégbèjọ gbẹ̀dínlógún ó ní máa forílẹ̀ bàbá tiẹ̀ lọ ní ó ní kí ọ ó ní kó pẹ́ láyé kó dára láwọ̀ bí oṣù káyé rẹ̀ dára kó sunwọ̀n kó tún àwọn ní ẹ̀gbọ́n wá nígbàrí ọwọ́ rẹ̀ dànù. mo ń bọ̀ náà o jẹ́ ń súré gbalé bàbá rẹ lọ ẹ̀pẹ́ gangan ní ìdílé bàbá rẹ ọmọ afẹ́já yánjá ọmọ afipọ̀npọ̀ yán pọ̀npọ̀ ọmọ ògún mọ́dẹ́dẹ́ ọmọ orò bàtà náà wá o bàtà bá wá orò ló gbé lọ nílé bàbá tí wọ́n ti gbé bí ọlọ́mọ ọmọ onídàmájẹgi onídàmájèèyàn nílé bàbá rẹ ni ọmọ kúkúrú lọ́sàn-án gúngùn gbọ̀rọ̀gbọ̀rọ̀ ni wọ́n o bó bá dòru nílé bàbá tí wọ́n ti gbé bí ọlọ́mọ ìran bàbá ńlá kù yín lọ mojú ẹja nínú omi ẹ̀pẹ́ o abẹ́ ẹ̀ mọ̀ pé o ẹrú ẹ̀pẹ́ ò gbọ́dọ̀ wọ mi ìwọ̀fà ẹ̀pẹ́ ò gbọ́dọ̀ wẹ̀dò bẹ́rù ẹ̀pẹ́ àbíwọ̀fà ẹ̀pẹ́ bọ́ bá wẹ̀dò odò ni ó gbé lọ
ọmọ bíbí inú ẹ̀pẹ́ ní wẹ̀dò tí sì ń wẹ̀mí nílé bàbá tí wọ́n ti gbé mi yé lọ́mọ. ẹ̀pẹ́ aláàrọ̀ ọmọ ògún mọ́dẹ̀dé máa ń gbọ́ bí mo ṣe ń torí àwọn bàbá tirẹ̀. àwọn gangan lọ máa rọ́wọ́ lọ tí ń bẹ nísàlẹ̀ omi. ọmọ olóbì kan ọ̀wọ́wọ́ ti rí wọ́ ọmọ olóbì kan ọ̀wọ́wọ́ ti rí wọ́. èyí tó fẹ́ ni awọ̀ sápò ẹni èyí tí ọ̀fẹ́ ni awọ̀ sínú igbó ọmọ ẹranko burúkú àròmújẹ. ọmọ òkè nígbó kẹrù ọba ará ọ̀nà ọmọ ẹ̀fẹ́ oníkùránì kéwú sòrókè ọmọ akéwú gbẹrú nìyí ọmọ afàdúrà tọrẹ nílé bàbá tí wọ́n ti gbé bí ọlọ́mọ. Alawu Lateef ọba àánú èmi kí ọlọ́dún èyí náà o ǹgbọ́ bá dìbò yá àmọ́dún a ní àkìrà wa tẹ̀rín tẹ̀yẹ tó gbogbo máa ta ikú bọ̀rọ̀. Alawu Lateef bọ́ ọba gbọ́ tí ń já lálá tí sì ń rẹ̀ dòdò tí ń rẹ̀ dòdò tí ń rẹ̀ dòdò. Dádì Táíwò ló ní máa kí ọkú ọjọ́ bí o olówó orí kòbósì ó ní máa lù ọ́ lọ́gbọ̀ ẹnu ó ní kó o pẹ́ láyé. ọmọ ìwéré nílé ìwéré ẹ̀kẹ́ ọmọ kóró ń pa odò wéré ìrọ̀kọ́ dá ìlàjì ní o gbọ́dọ̀ pààyàn. wọ́n ní máa lu ọlọ́gbọ̀ ẹnu òwò wọ́n ní kó o pẹ́ láyé kó o rí bá ti ṣe káyé rẹ̀ dára kó sunwọ̀n kó lóhun bí oyin ìwòye àmọ́dún a ní a máa kíra wa ní gbèjègbèjọ wọn pé happy birthday to you sir. àyíká ẹ̀ tó lẹ́jẹ̀ mi náà kí wọ́n happy birthday to you sir happy birthday to you.